If you've seen the topic I wrote out, it's about Alhaja Kaola's case. It's been about 3-4 days that it's been going on, but like you do know, we all are busy one way or the other. And I've not been able to come to this and talk about it. Just my own little opinion about it, and your opinion matters. It's just that anything on the internet, we tend to talk about it, and it's because it's a prevailing issue at this moment. Why is it prevailing at this moment? Is that of recent we have seen loads and loads of nudity going on the cyberspace. We have seen a lot of lórí cyberspace, and when things like this come up, we try to enlighten ourselves on how to take care of ourselves. When I first saw Alhaja's video, I wasn't going to talk about it. I wasn't really going to talk about it. I just felt this is disgusting. I got it. I had to even beg somebody to please send it to me, because I just saw everybody talking about want to go kore money ejo e ba mi ju oko si mi no need oko e ṣàánú mi e help condition Ajoke se mo pe anything tó bá ti ke ka han oko Ajoke no fẹ́ han oko, so mo wá ní òkè ejo nítorí Ọlọ́run e ba mi ju oko si mi wọ́n wá ṣàánú mi. Ẹni yẹn was very nice, bó ṣe ju oko láì sí mi nìyẹn. Oh bad, ẹ má bínú wípé máa rò ní alẹ́ yìí a little bit. Má show yín, okay, chicken fi oko hàn. Now, on a very serious note, wọ́n lọ ju oko kan káàkiri, wọ́n ní Alhaja mú oko. If we all remember, Alhaja Kaola is an Islamic scholar. She's an educationist. She's got a school, an Islamic school. Wọ́n jẹ́ ẹni ẹlẹ́sìn tí gbogbo wa mọ̀, tá dey respect ní society, because èèyàn gidi ni wọ́n ní society ní Nigeria àti all over the world. Ọlọ́run ò ní bà wá jẹ́ kó tó tún wá ṣe. So Alhaja, but tẹ́ bá rántí last year, Alhaja àti àbúrò wọn tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá wọn tó wá jẹ́ last born family, wọ́n ń jà ní last year yẹn. Ìjà yẹn so pọ̀ tó jẹ́ pé gbogbo àṣírí ara wọn ni wọ́n tú síta. Kí ló fàjà? Àbúrò ní Alhaja gba ó já oko gbà mọ́ òun lọ́wọ́. Kíni yẹn dùn àbúrò ẹ̀ tó jẹ́ Mariam. Ó dùn Mariam ń sunkún pé Alhaja ẹ̀dẹ̀ já oko gbà, ẹ̀ sì wo tọ́lọ́run mọ́ mi lára, ẹ̀ sì mọ bí ọkọ mi ṣe kú, ẹ̀ sì já oko gbà mọ́ mi lọ́wọ́. Ní ti last year yẹn. So ọ̀rọ̀ yẹn ó lọ run tó tí gbogbo wa wò tá gbọ́. Okay, I think they were able to settle it. Àwọn àfà àgbààgbà ńlá wọ́n pè wọ́n. Bó bá Alhaja máa give excuse, Alhaja sọ pé kò ń ṣe big deal because Islam ó gbà kí ẹ̀gbọ́n kó gba ọkọ àbúrò, ó dẹ̀ gbà kí àbúrò gba ọkọ ẹ̀gbọ́n wọn. Oríṣiríṣi la gbọ́ on that issue pé Alhaja ìwà àdọ̀tí lélẹ́yìí. Tí Islam bọ́ bá ti ẹ̀sọ́, ó máa ń ní àwọn nǹkan tí ó jẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, gẹ́gẹ́ bí ọmọ olúwàbí jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ yẹn lọ wọ́n dán gbogbo wa la gbọ́ pa ẹ̀. We talked about it, gbogbo wa náà la ṣe kí ẹ̀. Because kíní yẹn gbà yẹn bí èpè mi ò gbọ́rú ẹ̀ rí ni. A máa ń gbọ́ pé ọ̀rẹ́ gba ọkọ ọ̀rẹ́ àìmọye. Even that the day I treated that case, it was another case tí lady kan gbé wá tó ní òun wà nílé ọkọ, ọ̀rẹ́ òun wà nílé ọkọ, ó dẹ̀ fi ọkọ tiẹ̀ sílẹ̀, ó wá gba ọkọ tòun. So we now, said gbogbo tó bọ̀ tí ẹ̀ ń sọ ṣe bọ́ọ̀rẹ́ ẹ ní ìwọ. Kí ló wá rò sí ti Alhaja Kaola tó gba ọkọ àbúrò ẹ̀? Alhaja Kaola ti ṣàlàyé nígbà yẹn pé kò ń ṣe pé ọkọ gan tó ti fẹ́ sílé.
àbúrò tá à ń sọ yìí tó jẹ́ Mariam òun ló fẹ́ bàbá aláyé bámbàm Alhaji Àríṣekọ́lá ní Nàìjíríà. Tẹ́ bá mọ̀ Alhaji Àríṣekọ́lá nígbà ayé wọn, wọ́n ní owó, wọ́n ní ọlá. Iyọ̀lá Abíọ́dún mo tún padà sẹ́yìn ní ká lè mú dáadáa. So Alhaja wa ní ó ṣá kìí ṣe ọkọ ẹ̀ gangan ṣebí Linda John. Okay, I'll be speaking Yoruba and English. Okay, let's do it that way. So we're talking about this young beautiful lady that last year or 2 years ago there was this big incident of the big sister snatching her younger sister's boyfriend or fiancé. So it was a big deal because the whole internet, it broke the internet. Oh yeah, it broke the internet as at that time because that was the first time, you know, that things like that came out publicly like that. Even as a scholar, a Muslim scholar, that's who this woman that was accused of snatching a junior sister's husband or fiancé. So that was the big deal then, and we all talked about it. They settled the matter, and I think everything was settled. All the affairs, àwọn àgbààgbà àfà ní ilẹ̀ Yorùbá, wọ́n pe àwọn family yìí. This is a big family that wọ́n pè wọ́n ní Rufai family ní Ìbàdàn fáwọn tó mọ̀ wọ́n tó jẹ́ àwọn ẹlẹ́sìn. It is a big family that believes so much in Islam. Their father was a scholar and it was very popular in Ibadan. So this thing was like a big slap to the whole family. Alhaja was tagged as the the black sheep of the family because she, even as a scholar, had problems. I don't know if they still have problems now. Had problems with almost every member of that family. Alhaja jẹ́ pé ẹni tí gbogbo àwọn ẹbí ń wò pé ìwọ ló ń bà wá lórúkọ jẹ́ nínú ẹbí ní 2 years ago tí wọ́n sọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ pé wọ́n tiẹ̀ tún jẹ́ ẹlẹ́sìn tọ́lọ̀ ń gbé wọn ga tí wọ́n ní owó lọ́wọ́ tó ní school tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ kéékèèké ní ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ní bàjẹ́ lójú gbogbo wa láṣẹ Ìdùmarè. Kí ni ìwà jẹ́ pé nǹkan ọ̀tìjú? Alhaja gba ọkọ àbúrò wọn ní 2 years ago. Wọ́n parí ẹ̀. Alhaja came out. She said that's what Islam says. That is no big deal. That Islam allows that. But before that time, Alhaja has been tagged as Alhaja Atampako. Because Alhaja wọ́n ṣe fídíò kan nígbà náà. Wọ́n ní tí o bá fẹ́ rí ọkùnrin tí ó ní okó ńlá, àtàpàkò ẹsẹ̀ ní kó kọ́fì mọ̀. Wàhálà èmi ò mọ̀. N ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa private parts. Wọ́n ní tí o bá fẹ́ mọ obìnrin tí ìkíní abẹ́ bí ètè ẹ̀ bá ṣe rí, bí lips ẹ̀ bá ṣe rí ní kíní abẹ́ ẹ̀ ṣe máa rí. That if you want to know how a lady's private part is, it's how her lips are that will determine how her under will be. So, that was the first time I was hearing of the men. I do know that some women will say they look at the men's feet, they look at belts or something. I don't know. I don't look at anything. Mi ò kí ń wo ẹsẹ̀ ọkùnrin torí Ọlọ́run ti ṣe daddy tiwa fún wa. Mi ò ń wo ọkọ lọ́kọ mi ń wo ẹsẹ̀. So Alhaja was popular then because I will not preach gẹ́gẹ́ bí Mùsùlùmí gidi, Mùsùlùmí òdodo wípé nínú Kùránì gan ni ó ti àyà kan nínú Kùránì ló sọ fún wa pé tí ẹ bá ti rí àtàpàkò ọkùnrin tó bá tóbi wípé àtàpàkò yẹn ló máa determine ohun tó wà ní abẹ́ ọkùnrin yẹn. Gbogbo èèyàn ń wo Alhaja pé ìyá tó ní ẹ̀sìn tó yìí. Gẹ́gẹ́ bí Adé ṣe mọ̀ pé àwa ò ní ẹ̀sìn àmọ́ ẹ̀sìn yẹn dáadáa gẹ́gẹ́ bí Alhaja ṣe mọ̀. Alhaja will know better than us because she said the toe of a man determines
the size of the penis of that man. So we don't know because we are not scholars in Islam. So she said she saw it in the Quran, in the Holy Quran. So Alhaja ló preach fún wa pé gbogbo ọkùnrin tí ẹ bá ti ìwọ́gun ọmọbìnrin kó tó lọ lé ọkọ tí ọkùnrin bá ti ń toast ẹ kọ́kọ́ wo àtàǹpàkò ẹ̀, check the toes to be sure that that man has got what you need. Today is Friday night, so we have to be raw. Alhaja said we should be looking at the toes. A lot of people won't condemn Alhaja pé ó ń kọ́ àwọn ọmọ kékèké ní kọ̀kúkọ̀ níbo ló ti rí nínú Quran. Even àwọn àfáà mi gan wọ́n tackle Alhaja lórí internet. Anyway, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, kò sí kíjà má lè sí oníkálukú with their own opinion. Alhaja might have read it from her own particular Quran. Wọ́n ní àtàpàkò la máa fi mọ okó ọkùnrin. Okay, let's go forward. Tí Alhaja preach nípa àtàǹpàkò ní ọ̀rọ̀ pé ó gba ọkọ àbúrò ẹ̀ jáde. Wọ́n parí ìjà yẹn gbogbo ẹ̀ lọ 2 years ago. Of recent, kẹ́ni mo pa Alhaja wà very controversial. Alhaja wà very, very controversial. She is very controversial. I just think, sometimes I do think it's just a thing, clout chasing, I would say, sometimes. Because sometimes some things she says will baffle you. Pé èèyàn tó mọ ẹ̀sìn tó yìí ni Alhaja. Alhaja jáde bí 3-4 months ago tí wọ́n sọ pé kí lorúkọ orin Zazu ó ṣojú bí Tabasha Zazu ẹ̀jẹ̀ lójú bí Tabasha Zazu. Alhaja came out and said pé Zazu is in the Quran, pé nǹkan àlùbáríkà ni Zazu. She said it's part of Quran citation, Zazu. She was condemned. And Alhaja came out and apologized to the whole world. But, you know, she didn't mean it that way. Pé àwọn ò mean ẹ̀ bẹ́ẹ̀. N táwọn rí nínú Quran bóyá àwa ayé la gbà ní ìgbàkúgbà. Ẹ má gbàgbé. Àwọn Alhaja gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. Àwọn Alhaja gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. We are looking at her and a lot of people see her as a model. And whatever she says goes a long way. Goes a long way. I'm not one. Ajoke, Mori Oyeleje. I'm not one. Ẹ má bínú àǹtí ẹjọ́, ẹ má búyàn bí ẹ má bú mi. Alhaja àbí. Alhaja lẹ́yìn náà ni. Alhaja. So, kò yé yín, Alhaja now came out and said no. Kò rí bẹ́ẹ̀ o. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa. Mo ti lọ báyìí. But Alhaja ní kẹ́ ní sùúrù ẹ má ti lọ. So Alhaja ní ẹ má bínú ẹ̀yin èèyàn mi ò dẹ̀ mí ìnẹ̀ bẹ́ẹ̀. So everybody náà gbà pé but ọkàn sọ fún Alhaja ní pé Alhaja ẹ má gbàgbé pé ẹ̀yin là ń wò gẹ́gẹ́ bí àkọ́ṣe. Ẹ má ṣì wá lọ́nà because nǹkan tẹ́ bá sọ I believe pé Quran ló sọ. It's like my pastor coming on pulpit to tell me that look, when you see a man's feet or my pastor's wife, because I look at my pastor's wife as a model in my church. So if my pastor's wife comes out and say, look, you congregation, when you see a man and you look at the feet, it determines the kind of bola in that man's skin. I would believe my pastor's wife more than any other person. So it's just that we believe so much on this, our religious leaders. I trust our religious leaders whether it is wrong or right. And that is where we are in Nigeria, in Africa. Whatever any religious leader gives to us, we buy it just like that. Anyways, Alhaja apologized and that was it. Until just Monday or Tuesday, I was seeing everybody on the internet saying, they are saying Bola, big one, Okola, Alhaja and she head, but everybody be Alhaja she mu heading. We pay wow, head mistress Alhaja. One pay head mistress ke, head mistress, head mistress. Okay, me calling Mumu to get the mistress. And fix sister Karo, Tisha Karo, head mistress ni mu. But one ni Alhaja no head mistress. Mo ni Alhaja, wọ́n kì í ṣe head mistress, ṣe bí
wọ́n ní school ni ṣé wọ́n tún jẹ́ mistress ni wọ́n ní heading tí Alhaja ń ṣe fún ọkùnrin kan pé ó bad mi ò dẹ̀ ń fetí gbọ́ irú yẹn mo wá wò pé ẹ gbà mí ẹjọ́ ẹ̀dẹ̀ ṣàánú mi ẹ ṣàánú Àjọkẹ́ ẹ bá mi ju kíní sínú yínbọ́ọ̀sì mi bó ṣe yínbọ́ọ̀sì mi ní okó nìyẹn mi ní parọ́ fún yín when I saw the gbola I couldn't sleep because Zazi ti lọ bíṣẹ́ táyì tó wà lọ ju okó sí mi yẹn ò dáa nǹkan tó bá tún wájú yẹn wà kí n ṣe pé okó tó normal abnormal okó. In fact, let me describe the oko for you, maybe because I won't be able to show you the video. But when I saw the oko has a very lovely ball up there. Shemo cap here, the cap, well cut cap. What cut cap? Mon ṣàlàyé bó ṣe rí fún yín ni o. Please DJ, welcome. Full Friday la wa yo. I will send it later after the show. So, bí oko yẹn ṣe rí, èmi ṣé rí nǹkan tó dùn èmi jù nínú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ní pé Alhaja ní sùúrù ẹ máa pè yín. Oko yẹn, ó ní cap yẹn ó lọ báyìí. Ṣé mo pé wọ́n máa ń ṣe oko mi dà. Some people, they don't know how to circumcise well. Do you understand? So some men's circumcision, their gbola is not well circumcised. But this particular gbola, the cap is so round, like a ring, beautiful ring. So, ó wá pupa cherry bí tó máa ń sítọ́ yìí, ó wá pupa báyìí. So, cap yẹn gan tó yìí, cap yẹn tó yìí, ẹ wò cap lásán ó tó yìí. Cap tẹnu mi ò dé tó bẹ́ẹ̀ wò. Cap yẹn tó yìí. Alhaja Kaola bá tẹ̀sí bí o. Cap yẹn tó yìí. Very beautiful round shape. Cap yẹn, okay, ẹ jẹ́ ká ṣe báyìí. Cap yẹn tó yìí. Ó wá ṣe báyìí. That cap so big. Ìyẹn ni mo kọ́kọ́ rí mu ní, kí lélẹ̀? Olóòmọ́ máa jẹ́ kó bá yàn ní àwẹ̀ jẹ́wọ́. Ó dẹ̀ ká máa wà nínú àwẹ̀. She understand. I was thinking, stop, learn to answer, stop, watching things like this. And the person that sent the oko to me is on this program. He was the one that sent oko to me. I was very, very, I didn't believe he could send such a thing to me, but I begged him to send the oko to me. So, mo kàn discover pé mi lè fi video yẹn hàn yín, but màá ṣàlàyé bí Alhaja bó ṣe claim sí oko, màá ṣàlàyé ẹ̀ fún yín. So, kíni tí mo rí yẹn ó bà mí lẹ́rù òtútù mú mi mo ní yéèpà báwo mo ṣe lè rí wé lè jẹ but ti dájú mi tó mi àti dájú tó mi ti dájú náà wà okay but jẹ́ kí n describe eléyìí tí mo rí so bí ṣe wá rí mo ti ìwà pé cap lásán kúkú ni kí ló ń gbẹ́gbẹ́ lè máa ní bá rí kíní náà tó yọ tó yìí wà láì bó ṣe tó lè ní ìgbà parọ́ tí Alhaja gbé sí ẹnu rẹ̀ mi ò rí wẹ́rẹ̀ ó pọ̀ máa yẹn Ọlọ́run kẹ́ wọn ẹni tó ní kíní yìí Ọlọ́run kẹ́ kí ló dé bọ̀dá yẹn gun lójú kòkòrò ni wọ́n fi ìbínú gbé oko wá sílé ayé ni wọ́n ò mú oko kékeré o ìbínú náà fi choose oko ojú kòkòrò náà fi gbé oko wá sí ilé ayé broda mi ò tiẹ̀ máa ń gbé ẹ̀yìn ni ẹ rìkọ́ọ̀dù fídíò yìí ṣùgbọ́n kan tí èmi fẹ́ bá yín wí fún ni pé ẹ ní ojú kòkòrò oko yín tóbi kí ló dé whoever that owns that gbola Ọlọ́run kẹ́ wọn Ọlọ́run kẹ́ yín níwájú lókè yẹn ó tún wá kẹ́ yín níbí bá ẹ̀yin nìkan tán oko yẹn wá dúdú ẹ wá yẹ kí n sọ̀sọ́ kí n sọ. Anyway, I'm just describing the cap and the stick itself. The cap, round, very well rounded. The man is well circumcised, beautifully circumcised. Do you understand? He has a very long thing under the cap, and well erect. In fact, oko yẹn dúró kò ṣe báyìí mo pé mi oko máa ṣe báyìí a máa rẹ oko kò rẹ oko man ni bó ṣe gbé dání ni. So when I saw it,
I was flabbergasted. I didn't believe it. And I said, oh, no wonder. Alhaja couldn't resist it. Alhaja didn't even know when she said, níbi ni màá kú sí, bóyá ni màá délé, níbi ni màá kú sí, bóyá ni màá délé. Alhaja bá gbé kíní tá à ń sọ yìí sí ẹnu. Yeah! Alhaja bá yọ, wàláhì, dáríjì mi Olúwa, dáríjì mi Olúwa, dáríjì mi Olúwa, mò ń gba àdúrà, ní eléyìí tí mo gbé yìí. Alhaja àdúrà, á tún mú báyìí, wọ́n á tún fà á sókè, wọ́n á tún fà á sílẹ̀, wọ́n á tún fà á sókè, wọ́n á tún fà á sílẹ̀. Alhaja. Alhaja is good. Headmistress ni Alhaja. Wàláhì. Headmistress gidi ni Alhaja. Èmi gbádùn kìíní yẹn because some of us, we don't even know how to do it well. Sincerely, Alhaja taught us how to do it the proper way. Some of us are man gay oko Jenny. I'm not paying you. Some of us mọ̀ pé a máa gbé kíní yẹn ẹ wá Alhaja ṣe gbé wọ́n gbé báyìí ẹ wò bó ṣe gbé wọ́n mú láti òkè báyìí wọ́n wá ọkọ̀ látòkè títí lọ sókè o ọkọ̀ láti ilẹ̀ títí ẹgbẹ̀jì gẹ́gẹ́. Alhaja kó báyìí wọ́n ṣe wọ́n tọ́jú ẹ̀ wọ́n mú báyìí wọ́n mú bí wọ́n bá tẹ̀ bá mú tẹ̀sí bí o wọ́n bá pa wọ́n bá farabalẹ̀ tọ́jú oko. That will tell you how good Alhaja is when it comes to taking care of a man. Because if you can take oko as, Mary Anderson, if you can take care of oko like that, preciously, kí o mú nǹkan dání kó mú bí ìgbà tẹ́ pé o mú gold dání o fẹ́ kí gold yẹn bàjẹ́ o mú báyìí wá sí ọ̀rá farabalẹ̀ mú pé yéé nǹkan gidi rèé kò gbọ́dọ̀ jábọ́ wàláhì eléyìí ò gbọ́dọ̀ jábọ́ wàláhì ó yẹ ẹ̀mùtì. Alhaja iṣẹ́ ni Alhaja ṣe. When I saw the video mo wá rí pé Alhaja tún gún orí báyìí wọ́n tún bẹ́rẹ̀ orí sí báyìí wọ́n tún fà jáde wọ́n á gbé báyìí wọ́n á tún padà wọ́n á tún mú wọ́n á tún padà. Mo ní sọ bó ṣe ń ṣe kinní rèé. Mo wá rí pé Alhaja ò kì í ṣe scholar nínú Islam nìkan, scholar nínú gbogbo ń tà ń sọ yìí ni Alhaja jẹ́. Ọlọ́run kẹ́ wọn. Alhaja good. Alhaja ní sùúrù. Now wọ́n náà tún kó ẹkùn méjèèjì ṣe mọ̀ pé méjèèjì wọ́n náà tún kó because bọ̀dá yẹn náà tún kó sí abẹ́ àárí dáadáa. Bọ̀dá yẹn Alhaja tún kó wọ́n tún kó sí báyìí kí Alhaja tó wá bọ́ sí òkè wọ́n wá fẹ́ ṣe gbàtọ́ ṣáà gbogbo ìtọ́ ń ṣe yẹn àlùalá lọ́yìn ṣe wọ́n ṣe àlùalá pàtó yá Alhaja kò bọ́ sí òkè ni pé yes time to kírun lórí Alhaji. Ẹ má lo red face níbí o ẹjọ ẹyẹ agbádùn ẹ mi láìkí ẹ o pé okay Alhaja wá bọ́ sí wọ́n ṣe wá bọ́ ara wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́. Now on a very serious note, I know we are cruising. I know we are talking about how good Alhaja is when it comes to sucking. We have to be practical here. Honestly, she's very good. She's very good. And the man himself has the big thing that most women are looking for. But it's too big. Me, I can't take that one. It's too big. I don't know how Alhaja did it. That thing is too big. Ìyẹn máa fa gbogbo ìfun ẹ̀dọ̀ gbogbo abẹ́yàn ya ni kò dá. Ó ti pọ̀ jù. Bọ̀dá yẹn lójú kòkòrò oko. Wọ́n gbé oko yẹn wá sí ilé ayé ló ti pọ̀ jù. Kí ló dé? Wọ́n lè máa kó tó yẹn wá. Oko yẹn ti pọ̀ jù. Alhaja. Ẹ̀yin náà try sharp. Mi ò jẹ́ gbárù oko yẹn o. Ta ló gbé oko yẹn wá bá yín tẹ́yin náà dé gbà? Ó ga o Alhaja. Wọ́n á kó wa yọ o. As we are cruising, like I said, Ọlọ́run ọba. The question is, who released the video to the whole world? Who is the man, who is the beast that released the video to the whole world? Ta ni ẹni bí? Ta ni èèyàn kéèyàn? Ta ni ẹni tí Ọlọ́run ò ní yọ́nú sí tó ju fídíò yẹn síta
fún gbogbo wa kárí. Ta ni ẹni bí tí ò wá láti inú obìnrin tí ò ṣe pé obìnrin ló ṣe ẹ̀dá ẹ̀ tó release fídíò Alhaja síta. Ìyẹn lèmi ń béèrè fún o, because we have seen a lot of videos. Wọ́n ní ọkọ Alhaja Sharafa òun ló gbé fídíò síta. Now let's go back to who Sharafa is. Wọ́n ní Alhaja pé ọkọ the 9th husband ni Sharafa jẹ́, bóyá 8th or 9th husband ni Sharafa tó jẹ́ ọkọ Alhaja kan tó gba ọkọ àbúrò wọn. Please, let's get something right. Before Alhaja got involved with her àbúrò's fiancé, the last man she had her children for is the Sharafa. So Sharafa ni Alhaja bí àwọn ọmọ tọ́lọ́run gbọ́n dá, because ojú ọmọ kún Alhaja. And then you will understand why she has been used to having sex, because wọ́n ní ẹni tí ó ń wá ọmọ kò ń gbòòbò. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. She was looking for fruit of the womb, and she was ready to do it anyhow just to have the children. Now, Alhaja has accused some people with the Amolo release video. Alhaja accused Sharafa to jẹ́ ọkọ wọn tí wọ́n bí ọmọ fún the 9th husband or 8th husband, whatever you want to call it, because gbogbo wọn ṣe ń pè wọ́n nìyẹn. Tẹ́ bá rántí gbà tí ìjà Mariam tó jẹ́ àbúrò Alhaja pẹ̀lú Alhaja lórí pé òun gbọ́kọ wọn gbọ́kọ ara wọn. Sharafa came out and talked about Alhaja wípé Alhaja has very high libido, wípé Alhaja ń dó fò. Bí Sharafa ṣe sọ mo ṣe ń sọ, ẹ ṣàánú mi, èmi kọ́ mo sọ o. Sharafa ní nínú àwẹ̀ tóun bá ń sùn, níṣẹ́ Alhaja yóò wá fa okó òun, bó ṣe ń sọ ni yìí sì mọ́ sùn, Alhaja yóò sì fa okó mi, yóò sì mọ́ gbé mu, yóò sì mọ́ gbé mu, yóò sì mọ́ gbé mu. Ó ní that was why he left the relationship. Wípé Alhaja fẹ́ fi o kìíní tàn wí, ó fẹ́ fi bà tòun jẹ́ nínú ilé. Gbogbo wa la bú Sharafa. Èmi wà nínú àwọn tó bú bọ̀dá Sharafa pé ẹ wá ẹ̀yin ò tiẹ̀ gbádùn táwọn ọkùnrin mi ń wá. Tí àwọn ọkùnrin mi ń wá ní wọ́n gbé fún ẹ̀yin láfẹ̀ẹ́ lófò, ẹ tún complain pé wọ́n fẹ́ dó yín pa nínú ilé. Èmi ò mà gbọ́wọ́ ẹ̀rí o, wàhálà èmi ò gbọ́wọ́ ẹ̀rí, ọ̀dọ̀ bọ̀dá Sharafa ni mo ti kọ́kọ́ gbọ́ wípé èèyàn kan fẹ́ dó àwọn pa sínú ilé, ìyàwó ilé yín. Láì kìí ṣe pé lè ṣe dáadáa. Wọ́n ní nínú àwẹ̀ Alhaja ò kì í jẹ́ káwọn gbààwẹ̀, Alhaja máa béèrè fún okó ni. Báwọn ṣe sọ, àwa bá ní iṣẹ́ tẹ gbà ni, iṣẹ́ tẹ gbà ni. Èèyàn ò lè wà nílé ìyàwó, ò lè níyàwó lé kó má satisfy ẹ̀. If you know your wife's libido is high and the sex drive is high, you just have to be like that. Enjoy it the way it is. Ibukun Ayodele, I shower somebody. I'm not giving you. You understand? Money, So, part of nǹkan tó náà fi jà nìyẹn. Bó ní fídíò tí Sharafa ṣe ní ọdún náà lọ́hùn, he was saying he had some videos of Alhaja escapades, not with himself, pé kò ṣe pé pẹ̀lú òun o, wípé ìṣekúṣe tí Alhaja ń ṣe kiri, òun ní àwọn videos kan. Ṣùgbọ́n wọ́n ti bẹ òun. Àwọn another video is out. Ẹjọ́ ẹ̀yin tèmi tẹ́ wá ń bẹ bá ń wá fídíò òun. Wọ́n ní wọ́n ti bẹ òun, ìyẹn Sharafa ló sọ ó náà ti bẹ òun, ó dẹ̀ ní wàláyì tàláyì mo ti delete fídíò yẹn, wàláyì tàláyì mo ti delete fídíò.
And when a Muslim tells you wallahi talahi, I want to believe that. It's like me saying, honestly, before God, I swear to God or Jesus, I will never lie when it comes to calling the name of the Lord. They try to Nigeria. Who is this? You know, I will never lie with the name of the Lord, because when you do not call the name of the Lord in vain. Shamal said, then what's special in having fun with a real husband? Ajoke, you are not being truthful. So, he said, well, òun ní àwọn ìwà tí ò dá Alhaja ṣe dání. Wọ́n dẹ̀ pé Ọlọ́run, wọ́n pé gbogbo ẹ̀ pé àwọn ò ní release video yẹn. Wípé in fact àwọn ti delete ẹ̀. Mo wo fíìmù, kí ló máa ń pè live stream èèyàn kan tí wọ́n sọ pé fi Ọlọ́run búra pé o ti delete ẹ̀. Ó dẹ̀ ní wallahi talahi mo ti delete ẹ̀. Well, we all believed the video was deleted. We don't even know what the video was all about. Immediately, tí Sharafa ṣe video tán, Alhaja came out and said, I know the video you are talking about. The video you were talking about, Sharafa, is it not the video tí mo ti gbọ́, tí mo ta ṣeré tán, tí mo dẹ̀ gbòòrò sáyà, tí mo lọ sí inú toilet, tí mo dẹ̀ bọ́ta, mo rí ẹ tó ń lo fóònù. Mo rí ẹ tó ń lo fóònù tí mo wá rí ẹ tó ń lò. Mo bí ẹ pé ṣé òun rìkọ́ọ̀dù mi ni, ó dẹ̀ ní òun rìkọ́ọ̀dù mi pé òun lo fóònù ni. Alhaja ní release ẹ tó wọ́n máa release ẹ kí ni mo ṣe kìnnìkan. But Sharafa said he had deleted the video at that time. Egbe ti wá regbe, egbe ti regbe. Mi wá mọ̀ tó tún ṣẹlẹ̀ pẹ̀lú Alhaja, because mo rántí pé Mariam tó jẹ́ àbúrò Alhaja tó náà gbọ́kọ ara wọn yìí, wọ́n ti parí ìjà fún wọn tí mo rí wọn lọ́dọ̀ àwọn àfáà kan tí wọ́n dá sí ọ̀rọ̀ wọn. Wọ́n parí ìjà yìí fún wọn. Kò síjà láàrin Mariam àti ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Bó mo wà surprise nígbà tí Alhaja dé, tí Alhaja ní Mariam, nígbà tá a rí okó àti gbogbo eré Alhaja níta. Alhaja ní Mariam àtọ́jẹ́ ọmọ ìyá àwọn, ọmọ bàbá àwọn, àti Sharafa táwọn bí gbogbo ọmọ tọ́lọ́run fún àwọn ló ṣe ìkàyí fún Alhaja. In fact, I as a woman, I totally, and I stand before God tí máa lọ jẹ́ fún ní ọjọ́ ìkẹyìn. I stand against anybody bringing women's nudity out. And they believe that anybody tó bá ṣe wẹ̀, kí obìnrin o, ọkùnrin o, ò ní rí ọ̀run wò. O àṣírí ẹni náà ò dẹ̀ lè bò mọ́ láyéláyé. Ìwọ ọmọkùnrin tó ní sex pẹ̀lú partner, to wá rò pé the best thing to do is to post it out whether you're trying to blackmail the person or not. How do you think God can forgive you on that? Do you know you've killed that woman totally on heart? No matter what, kò sí bí obìnrin ṣe lè ṣe bone face. Wọ́n ti rí and so. It is not as easy as it is. Yola, I will show you the video. You want to see the video? Okay, hold on now. I will show you the video now. The very video. Okay. I will show the video and I don't mind. Let them close this page today. I'm coming. Mi ṣe ní show ẹ. Tí ẹ pé nǹkan tí mo rí yóò tó yìí, máa show ẹ o. Mi ní show kíni. Alága ní sùúrù. Now, gbogbo ìwọ ọkùnrin àbí ẹnikẹ́ni tí ó gbé ìhòòhò Alhaja síta tó release video yẹn, ó kú ẹ ó kọ lọ́rùn ọba. Ó kú ọjọ́ àti sùn ẹ. Ó kú ọjọ́ tó bá jáde ní ilé ayé tó máa lọ jẹ́ ìpè fún Ọlọ́run tó dá ìwọ. Tó bá jẹ́ pé o fẹ́ fi ṣèkà fún ẹni yìí ni. Alhaja àti Jade, wọ́n ní àwọn ọmọ tí fídíò yìí ti jáde.
first day tí Alhaja kọ́kọ́ jáde n tí ó kọ́kọ́ yé mi that was a little bit disappointed on that day immediately tó ṣe gbogbo fídíò yìí tó ní jẹta tari fídíò bí tí Alhaja ti ń ṣe Eddie Alhaja àwọn náà Alhaja máa jáde no dry smoke don't worry wọ́n náà Alhaja máa jáde Alhaja máa sọ ìrírí ayé fún wa Alhaja came out and she was preaching instead of consum nǹkan tó ṣẹlẹ̀ gangan Alhaja kò bẹ̀rẹ̀ sí preach ni wọ́n ṣàlàyé fún wa àwọn sàbẹ́ ànábì wọ́n rìn báyìí àwọn sàbẹ́ ànábì rìn bákan àwọn sàbẹ́ ànábì èèyàn lè ṣe kó má ràdán wò Ọlọ́run ní jẹ́ àràdán tán ní ràdán tán lórúkọ Jésù kò sẹ́ni tí ò lè rí ṣùgbọ́n àwọn èèyàn expect more from Alhaja that day Alhaja ti wá jáde lánàá wọ́n ti ṣàlàyé tó wà nínú ọ̀rọ̀ yìí Barrister ní àtúbọ̀tán ló dájú nílé ayé mi àtúbọ̀tán ló dájú ló dá mi lójú ti gbàgbé Barrister wọ́n tí àtúbọ̀tán ìwọ tó ṣerú iṣẹ́ yìí wọ́n tí ọjọ́ tó máa sùn tó ò ní jí mọ́ Alhaja now came out lánàá Alhaja ṣàlàyé tiwọn ẹjọ́ ẹ bá a gbọ́n tí Alhaja sọ Alhaja ó yá ẹnì ṣó ńlẹ̀. Orí bẹ́ẹ̀dì yẹn torí pé ta bá ní Ọlọ́run rí wa ká jẹ́ kéèyàn náà rí wa olùwọ́pá àlejò ọlá. I will show you the video now. Mo kàn fẹ́ jáde nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn múmi ní àwọn èèyàn sọ fún mi ní láti explain. Ẹ mọ̀ nǹkan mo fẹ́ kẹ́ wo fídíò yìí. For all of you that have watched where the Alhaja was doing sucking, when Alhaja was doing the real thing, tíbi tí Alhaja ti ń ṣe heading, ẹ bá mi wo fídíò yìí dáadáa kẹ́dẹ̀ wo Alhaja lọ fi yàrá yẹn hù wá. Màá wá show fídíò yẹn tẹ́ bá ti wo eléyìí tán ó yá ẹ máa wò ó lọ. Àgbèrè láti Ọlọ́run ní ṣe mí lẹ́yìn tí ò ní depression. Àmín Jésù. Ọlọ́run dákun má jẹ́ kí n yẹ hypertension. Àmín Jésù. Ọlọ́run dákun má jẹ́ ní psychological trauma. Ọlọ́run ò ní jẹ́. Olúwa kó wọlé àdínẹ́bù Muhammad mò ń bọ̀ jẹ́ kí n close the cupboard yìí I'm coming. Mi ìmọ̀ káwọn ní ò bá ní pàdé. Is it the same place? Olasunbola Yinka said it's the same place. Thank you. I don't know. I just want us to watch this together. This is my toilet. Toilet mi rè níbí. Bed rè. No, dry smoke, don't worry. Bá ti kúrò láyé á padà sọ́dọ̀ Ọlọ́run níjọ́ kan. Bẹ́ẹ̀ni, kábíyèsí Olúwa. Bá ní Ọlọ́run rí wa, Ọlọ́run rí wa. Ẹ jẹ́ kéèyàn náà. Ẹ jẹ́ kéèyàn náà rí wa. Wallahi tallahi. Mo nífẹ̀ẹ́ Ọlọ́run lánìtàn lára Sharafa. Sharafa jẹ́ ẹ má bínú o. Sharafa jẹ́ ọkọ tá à ń sọ sí Alhaja accuse pé òun ló gbé fídíò yẹn jáde. Alhaja ní àwọn love Sharafa bí ẹyin ojú ẹ máa gbọ́ ẹ má gbàgbé o. Mo sọ fún yín pé ojú ń kún Alhaja for years wọn ò bí ọmọ. Wọ́n láwọn love Sharafa. Èyàn lè gbé wo kó yẹn dání kíyàn tí ẹ má love ó yẹ ẹ má bínú Alhaja ẹ má sọ̀rọ̀ lọ. Èmi ò mọ̀ wípé ara àwọn kan máa marry man ni. Pé kọ́ máa marry. I don't know. Ngesi lóde jó. Ó wá bá mi sọ̀rọ̀ nínú ọ́fíìsì mi ni. Mi mọ̀ wípé wọ́n dẹ́. Kò yé mi tán. Wípé ẹni tèmi rẹ̀ jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà. Tó jẹ́ pé Ọlọ́run ló ní kí n ṣe sábàbí wíwáyé ẹ̀ lóòótọ́ mọ́ mi ló. Ẹ má gbọ́ o wọ́n ní ẹni tó jẹ́ àbúrò àwọn tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá wọn wọ́n ní òun pẹ̀lú Sharafa no plan ni downfall àwọn ẹ má gbọ́ o ọ̀rọ̀ pọ̀ nínú ìkẹ́bọ̀. Ṣùgbọ́n mi ni mo encourage màmí torí pé màmí ti fed up nígbà yẹn mo ní no. Ẹ láti bí Ọlọ́run dákun ṣàánú wa wallahi tallahi. Please Jade, I don't know your opinion o. Bí Ọlọ́run kì í fún yàn ní nǹkan tán mi kì í ṣe màláíkà èèyàn ní mí. Àdàfún yín Alhaja. Alhaja ní àwọn ò kì í ṣe saints èèyàn ẹlẹ́wọ̀n ara làwọn
ara máa ń béèrè fún bí òwò ṣe lè dóko ni Alhaja ṣe lè dóko. Ẹ má jẹ́ kí a máa deceive ara wa when it comes to religion. We owe these people so much in high esteem that we think they cannot do what they can do. What you and I will do is what they will do when it comes to sex. But by the time we now put a very high price on them and we see them as a mini god, it means we will not let them be free. Ẹlẹ́wọ̀n ara ni àwọn Alhaja, àwọn Alhaji, àwọn àfáà wa nílé kéwú tí wọ́n kọ́ wa ní kéwú, wọ́n pe láìláì, ìlàláwù, láìláì, ìlàláwù. Ẹlẹ́wọ̀n ara ni wọ́n. Pásítọ̀ ẹlẹ́wọ̀n ara ni. Ìtorí bó jẹ́ pásítọ̀ ìyẹn ò ní kó wọ aṣọ tó transparent lọ sọ́dọ̀ pásítọ̀ kò feel pé only man ni pásítọ̀ ò ní wù ẹ́. Tí pásítọ̀ bá rí àyà ẹ tó ga àwọn ibi tó ga yìí òfin ìgàngà kan ló ń bọ̀ yìí òye ìpà. Pásítọ̀ fẹ́ wo nǹkan tó dì sábẹ́ òótọ́ ni ẹ máa ní sùúrù. Ṣẹlẹ̀ nínú ṣe omi àtẹ̀jẹ̀ ló ń flow lára mi. Bẹ́ẹ̀ ni Alhaja. Mo wá fẹ́ ọkọ tó wá fẹ́ mi ní ṣùlọ́kà. Bẹ́ẹ̀ ni Alhaja. Ó wá dànà mi. Mo sì yọ̀ǹda gbogbo tí mo ní fún. Billahi azim. Títí kan gbogbo òbò. Èèwọ̀ nífẹ̀ẹ́ tí wà àti bọ̀tán rí láti pa irọ́. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn kẹ́kọ̀ọ́ lára mi. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ nínú mọ̀ọ́yìnṣà mi. This is my bed. Dúbẹ̀ tí arákùnrin yẹn fi bora rèé. Tí Ṣàráfà fi bora òlélẹ̀. Mo dẹ̀ wà nínú òwò. Anyway, a lè mọ kọ́lọ̀ duvet ṣe mọ̀ pé ó ti pẹ́. Fídíò tó ń sọ yìí sìn á ti wọ bí 2 years tí àwọn àti Ṣàráfà ti fira wọn sílẹ̀ or 3 years ó ti pẹ́. So bóyá the same duvet yẹn náà ni Alhaja tó wá fi hàn wá yẹn. So èmi ò mọ̀ o. Òun mo ṣe sọ pé your opinion, my opinion, I keep it to myself and I'm opening this place for you to tell me your opinion on this. Do you think Alhaja is telling the truth? Because if it is true, that it is the same Ṣàráfà tí Alhaja bí gbogbo ọmọ wọn fún ni ó release video. Á jẹ́ pé kò sí èèyàn mọ́. Á jẹ́ pé kò sí èèyàn mọ́. Èmi dẹ̀ tún wá rò ó ní ọ̀nà àmì pé okay tó bá possible ṣó possible kí Ṣàráfà náà gbé okó ara ẹ̀ síta pé ká rí ṣó fẹ́ advertise pé òun yìí wà available ni because kò sí ẹni tẹ́ bá mú àwọn obìnrin tó ń pè mí pé ẹjọ́ Àjọkẹ́ jọ wọ́n lé olóko lọ́wọ́ ò dẹ̀ sẹ́ǹdì okó yìí sí wa a fẹ́ lò lálẹ́ yìí ni mo ní ẹ fẹ́ lóko olóko ọlọ́run má jẹ́ ká rí wàhálà o ẹ fẹ́ lóko olóko ó yá. Mo wọ bùbá mo wá rọra kúnlẹ̀ sí etí bíi òun ni mo fi ń bá ṣeré. Wallahi tallahi mi ìmọ̀ràn ra kó fídíò ọjọ́ kan péré ni mo ṣàkíyèsí ẹ̀ ọjọ́ ẹ̀yọ kan péré ọjọ́ náà mo wọ tọ́ílẹ̀tì lọ́tọ̀ mo wá ń padà bọ̀. Ṣé àwọn tí pé mo sọ fún yín pé ó lóun ti rí tí ó ń fídíò òun once rí and I want to ask that same man Alhaja Ṣàráfà kí lẹ̀ ń rìkọ́dù ìyàwó yín sí. Because ẹyọ kan tó lóun ká yín mọ́ yẹn mi ò mọ̀ tó lóko yìí o mi mọ̀ bóyá kó yín lélẹ́yìí o mi mọ̀ bóyá Alhaja ń sọ òótọ́ lórí this particular one o but lórí èyí tí Alhaja láwọn rí yín tí ẹ̀ ń record fún kí lẹ fẹ́ fi record ìyàwó yín ṣe. Ọkọ àti ìyàwó wà nínú ilé kí lẹ record wọn fún lórí ìyẹn o but lórí eléyìí o mi ò mọ̀ o òun lèmi fẹ́ kí gbogbo wa náà fi ojú àwa wa wò Alhaja lọ fi ìyàrá yìí hàn wá. This is about 3 years ago. Alhaja ní duvet yìí náà ni wọ́n fi bora ó yá ẹ máa bá mi ká lọ. Mo wá rí pé mo rí kámẹ́rà mo rí kí lórúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ fóònù tí mo sì rà l'Amẹ́ríkà ní $2,000 ni. I'll show you okó now, I'm coming. Mo ní kó máa lò ó. Amẹ́ríkà mo ti rà fóònù yẹn. Kò yé mi. Ó lóun ò ní fóònù ńlá kò dẹ̀ sí mo dẹ̀ love ẹ̀ kò sí tó lè bí mítì mi kì í fún mi kì í hesitate because mo believe pé ó ṣe sábàbí oore fún mi láyé gẹ́gẹ́ bímọ ó ṣe sábàbí dáadáa fún mi kò dẹ̀ sí èèyàn gbọ́dọ̀ máa ronú
kéèyàn máa ronú kan wípé ẹni ó ṣe sábàbí oore fún ni àmọ́ fi dáadáa san ni kò sí tó lè béèrè fún màá wá tù màá ní Alhaji kò sí kí n tó fẹ́ tó ní àtẹrù àti ntẹrù ní tolówó yìí. n fẹ́ lọ gún tí o ẹ máa wò ó lọ mò ń bọ̀. àtẹrù àti ntẹrù ní tolówó yìí. tí náà ní nǹkan o. bí mo ṣe ń ṣe pẹ̀lú ẹ̀yìn ẹ̀ níjọ́ tí mo ti ń fẹ́ àwọn ọkùnrin ẹ̀yin ẹ máa wò ó tí obìnrin bá ń bẹ nínú àdánwò ọmọ mo búra lóko Ọlọ́run mi kì í ṣàgbèrè o rárá o kò sí tọ́jọ́ mo jẹ́ ìdá tí pé tí mo bá ti fẹ́ ẹnìkan bóyá wọ́n lé mi ni o bóyá àwọn ìyàwó ẹ̀ ló lé mi àbẹ́mi ni mo tiẹ̀ ní ó ti sú mi ẹlòmíì kí n tó lè ṣe anything yóò bá mi so yìgì náà ṣùgbọ́n kó tó di yẹn máa ṣe àwọn investigation tó yẹ kí n ṣe ṣẹ̀rí àfáàyè lẹ̀ láàyàwó fil ilm kò sí ìtìjú nínú ẹ̀sìn láàyàwó fid din kò sí ìtìjú nínú màtí nínú ẹ̀sìn àfáàní mi àfáàgbà ẹni táwọn atọ́lẹ̀dọ́lẹ̀ àfáàbí ni mi tí mo mọ tafsir tààrà látòrí al-Qur'an tafsir hadith balagha mantiq arud gbogbo fúnnù tí ń bẹ nínú kéwù kò sí kan tó lu ọmọ fún mi mọ́ nípa ìmọ̀ fíkíù ìgbà tá a wà léwe ìgbà tí wọ́n kọ́ wa ní sex education àwọn tírà kan bẹ tó ṣàlàyé fún wa you don't need to maybe ó ṣe zìnà pẹ̀lú ọkùnrin kó tó má rí pẹ̀lú ẹ̀ nínú rírí ọkùnrin lọ́ọ̀kan ó ní wàá ti mọ̀ ẹ má bínú ó rẹ̀ ó yé ṣé ó ti yé yín Alhaja tún ṣàlàyé nǹkan kan pé ó ní láti bá ọkùnrin sùn kó tó mọ bí okó ẹ̀ ṣe tó pé barely looking at a man ó yẹ kó mọ ohun tó wà ní abẹ́ àtàǹpàkò Alhaja máa ń target so Alhaja ti mọ̀ pé okó Sharafa wọ́n dẹ̀ ní ó yé Sharafa pé Sharafa ìwọ ló ní okó yìí ta ló ní okó òun lè ní béèrè ta ni ẹni tí ó ní okó ẹjọ́ ẹ ṣàánú wa. ó mọ̀ yóò mọ̀ bẹ́ẹ̀ yóò kàn ò ní jẹ́ kó náà gbádùn wàláhì tàláhì láì láàrin ọjọ́ tí ò bá gbowó rárá ni ọba 2 million Alhaja tọ́jú 3 million 5 million millions ni màá gbà. bọ̀dá Sharafa Alhaja tọ́jú yín gan o ṣé torí okó tẹ gbé sí abẹ́ l'Alhaja ṣe ń tọ́jú yín tó yìí ẹ gbádùn 5 million lórí okó ńlá ẹ gba owó lọ́wọ́n á dá ẹ gba owó. ọjọ́ tí owó tí ò ní kèésì iṣẹ́ tí ó gbowó lọ tí ó wà á dé ijọ́ kejì tí ó wà á rántí pò ń gbowó lánàá àbí yóò wá gbowó lọ yá àtijọ́ kejì yóò wá kí mi pé ìyàwó mi kò tiẹ̀ ní rántí pè mí èyí ò lẹ́ẹ̀fì mọ̀ pé ìfẹ́ ọ̀pápọ̀ mọ́ra wọn. kò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ń ṣe nífẹ̀ẹ́. òun ò fẹ́ mi èmi ni mo fẹ́. má ṣe o. kì í ṣe kó nídìí mi fẹ́ nífẹ̀ẹ́. ó ti bímọ. kò nídìí mi ibi ìbẹ́ẹ̀dì mi wà tẹ́lẹ̀ this is my bed aṣọ tó fi bora rèé. dúvẹ̀ yẹn náà ni. ara rẹ̀ gẹ́lẹ́ nìyẹn ìgbà tí mo ra dìde báyìí mo ra bọ́ aṣọ ìrì mo búra lóko Ọlọ́run tí mo fẹ́ lọ bá mo ti wà carried away. èèyàn no Alhaja no ẹ jẹ́ ká sọ tòótọ́ èèyàn gbọ́dọ̀ wà carried away. Alhaja okó yẹn tóbi ẹ ṣe ní wà carried away àwa tá à ń wò gan a wà carried away Alhaja ẹ ṣiṣẹ́ o kò sí obìnrin tí ó lè wà carried away nínú okó yẹn èèyàn arírù nǹkan bẹ́yẹn kò ní wà carried away èèyàn ní wà carried away Alhaja iṣẹ́ lẹ́yẹ àní mò ń wò mí lè sùn dájú wa ti lọ bí iṣẹ́ mi sùn mọ́jú mò ń pè wọ́n ní ẹ máa bọ̀ nílé èdè máa bọ̀ nílé kí nìyó ti ṣẹ́ fún ẹ máa bọ̀ nílé jáde dájú ò mọ̀ pé mo ti wo nǹkan ni okó yẹn tóbi Alhaja ẹ máa wà carried away no bó jẹ́ mi náà máa wà carried away okó yẹn tóbi ó dẹ̀ fine. ṣùgbọ́n tí máa fi fura ni pé ọjọ́ tó wá ta lọ sí Mẹ́kà
2019 oko ọ̀túnla tágbéra wàláì níkẹ́ ní 2018 ó gba 5 million kan lọ lọ́wọ́ mi lọ́jọ́ tó kù bí some days tá lọ hajj. he gave her a child. bá ṣe kọ́lọ́ bá bóyá láṣìírí kọ́kùnrin ọmọ gba 10 million 5 million ṣé obìnrin wọ́n sì máa ṣẹ́kù lẹ́yìn tí ó ní nǹkan bí ìbá ṣe pẹ́ tó lọ́n ti mọ̀ ṣàánú. kábíyèsí ló. bàbá mi ṣáà bá gba owó lọ ìjọ ti gbowó lọ ló ti pa fóònù ìrìjẹ mọ́ mi ìrìjẹ ó pa fóònù mo wá bẹ́ẹ̀ mo lọ ilé wọn mo lọ bẹ̀ bàbá rẹ̀ sí mo tún lọ ilé wọn mo lọ bẹ̀ màmá rẹ̀ sí mo nídìí ẹ bá mi bẹ́ẹ̀ wàláhì tẹ̀lá láì mọ́mí táíwò ìfẹ̀sọ̀ yà. ọ̀gá mi lóhùn títí tó fi dàárọ̀ ọjọ́ tá lọ hajj àárọ̀ ọjọ́ tá lọ hajj ló dé ló sọ pé owó tó ń kó lòun ọ̀mọ bó ṣe ṣe àtúnjọ lọ mọ́kàyẹ náà ni o ìdá lọ mọ́kàyẹ látọdún tí mo ti mọ̀. Alhaji Sharafa wọ́n tún wá jẹ́ oníyàwó púpọ̀ kò ń ṣe alájà nìkan ni mo fẹ́ o ṣùgbọ́n torí pé Ọlọ́run kẹ́ alájà wọ́n máa ń fún wọn lówó alájà dẹ̀ ti ń wá ọmọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ so gbogbo wa ń kọ́ ẹgbọ́n ni o à ń kọ́ ọgbọ́n pé nǹkan míì téèyàn máa ń wá ń gbà míì ó máa ń jẹ́ kéèyàn ṣe mistake so ó possible kò jẹ́ pé torí pé alájà wọ́n ń wá ọmọ wọn ń ná owó fún Sharafa ó lè jẹ́ torí gbòòlà tí Sharafa gbé dání ṣe mọ̀ pé alájà ti máa ń ṣe àlàyé àtàǹpàkò fún wa so rúùmù yẹn ni mo ní kẹjẹ́ ká wò àti pé alájà ní rúùmù yẹn ni àwọn ti jọ ṣeré wọ́n dẹ̀ ní Sharafa ni ó ní oko ọ̀nkú Sharafa ta ló lóko afẹ́ mọ̀. èmi pẹ̀lú rẹ̀ ni ó wá di 2019 ó tún kù bí ọjọ́ díẹ̀ ká lọ lọ́ba tún ní kó wá wọlé mi ìyìn lè kó wá. fẹ́ pa mí ni fẹ́ gbowó pa mí. ọjọ́ náà ló ti sọ fún mi wípé Kàfílà ó ní lè kó wá ní tí òun ò fojú ẹ̀ rí mo ní òsì tó fẹ́ fojú mi. ìyálà jẹ́bi ó là ó yé mi mà. owó so o fẹ́ hàn mí lé mọ́ ó yé wa. kí ni gan ra mi mọ̀ pé òun àtàwọn tí wọ́n jọ plan pé kán lọ fẹ́ mi mo ṣáà pé Mariam ò pé ń bọ̀ darí bèlè pé ó tiẹ̀ fi Alhaji kun ọkọ rẹ̀ confidently ni ó pè Sharafa mi mọ̀ pé kakọ́s ni wọ́n mi mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ ni àwọn kọ́ màmá mi ni. I've Mudigat Ọ̀yọ́ opinion ti nílé mi béèrè ní ti mú opinion tèmi. torí pọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n mo dúpẹ́ gbogbo ẹ̀yin àfa kí n mú látòrí gbogbo àfa yé lóòótọ́ àwọn èèyàn ni mo sọ̀rọ̀ Alhaja ẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ zìnà ni ọ̀rọ̀ àgbèrè ni mo sì ń ṣe yìí mo jẹ́ tó strong ni torí pé mo ní imán tí Ọlọ́run bá ní kí o láti máa mọ̀ sọ kí ni mo ṣe fún ẹ gangan Sharafa kí lè ṣe lọ́dọ̀ rẹ̀ Sharafa gbogbo àwọn ọmọ yìí tí ìbímọ fẹ́ lómi náà nítorí àánú àwọn ọmọ kò sí bí mo lè fẹ́ lọ mo change orúkọ mi because of my children sí wọ́n kọ́ ló lórúkọ yẹn ni kí ni mo ṣe fún ẹ kí lè ṣe mí ọmọ tó ń mú lọ Canada tó bá ṣàì náà mú wọbẹ̀ láti Amẹ́ríkà ọ̀dọ̀ mi bí ọmọ tí máa lọ gbowó tó tún ní god láti sọ kò fẹ́ lọ bá ọmọ áfíríkà yẹn sùn máa dẹ̀ tó fún ẹ. bọ́dá Sharafa ẹ̀yin lẹ complain pàlàjà láìpẹ́ òkú ẹni in fact alájà máa ń fi kìnìtà ìwé yìí ó máa fi ń lé yín kiri ni alájà tún sọ ní bíbá pé even lọ́dọ̀ àwọn tẹ̀wà ọmọ afúsá tẹ lọ fẹ́ ní Canada tẹjọ lọ sí Canada yìí wọ́n ní ẹ tún máa gbowó lọ́wọ́ àwọn ẹ tún lọ bá afúsá ẹ tún du afúsá meanwhile alájà fúnra yín gan full package ni àwọn gan ń dófò kí lẹ̀ ń wá kiri ó ga o àbá alájà ò sọ bó ṣe jẹ́ ni ó ga o ok bọ́dá Sharafa. ọmọ yìí ò fẹ́ fẹ́ rárá
ọmọ yẹn doubt pé o lè jọkọ Kaola èmi ni mo bá ọmọ yẹn sọ̀rọ̀ wípé ọkọ mi nìyẹn ìwọ náà fẹ́ wa tó bá gbàgbé wípé mi ìbẹ ṣàbùsí rárá mo dé nífẹ̀ẹ́ rẹ tó ti kọ́ as a mo Muslim lè fi ìjàmbá jọ kí láyé ìjà mọ́ kí ló fẹ́ fi ṣe torí orí pé mo mú yẹ̀yẹ̀ mo lọ́ọ̀fẹ́ mo láìkẹ́ ìfẹ́ rẹ máa ń disturb mi ṣé náà ni mo dára sí o wá record series of video o wá send video látọ̀dọ̀ rẹ sí ọ̀dọ̀ Mariam Mariam wá send ẹ̀ sọ́dọ̀ Ajoke Saudi Ajoke wá send ẹ̀ sí Bintu Raji fídíò yẹn lọ gan o látara àfọwọ́sowọ́pọ̀ àwọn àfáà ìkàlẹ̀ ṣe fàlàjà o so fídíò yẹn ò kọ́kọ́ dúró sọ́dọ̀ Sharafa nìkan Sharafa mú fídíò ó sẹ́ǹdì ẹ̀ sí àbúrò ọmọ ìyá ọmọ bàbá Awùsá ó sẹ́ǹdì ẹ̀ sí ọmọ ìyá ọmọ bàbá Awùsá sẹ́ǹdì ẹ̀ sí bẹ́ẹ̀sì ẹ̀ yọ̀bú gẹ̀tìbú ó sẹ́ǹdì ẹ̀ sí Àjọkẹ́ kò ṣe Àjọkẹ́ tèmi o pé mi ò lékè o èmi máa kàn ṣe báyìí ni o ngbà tó wá sẹ́ǹdì ẹ̀ sí Àjọkẹ́ Saudi wá wò pé okó rèé kí leléyìí Àjọkẹ́ Saudi bá pé kíní kan Rájì pé ṣé o ti rókó ó yá ìwọ náà gbà bó ṣe bẹ̀rẹ̀ sí transfer okó bọ̀dá Sharafa gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣe sọ pé bọ̀dá Sharafa ló lóko o nǹkan tí ò yé mi gangan Alhaja kí lẹ̀yin ṣe rò pé bọ̀dá Sharafa àwọn anyway ẹ sọ pé bọ̀dá Sharafa ni so I will not doubt you because mi ò believe pé ẹ̀yin tẹ nímọ̀ tó bẹ ṣe nímọ̀ tó yìí ẹ máa pe Ọlọ́run lórí irọ́ tí ẹ mọ̀ pé ẹ lè sùn ẹ̀kẹ́ má jí mọ́ mi ìrò pé ẹ lè máa pe wàláhì tàláhì lórí irọ́ mo fẹ́ gbà yín gbọ́ gẹ́gẹ́ bí obìnrin wípé okó yìí okó Sharafa ni wọ́n ní Kaola's àlè ní Táíwò Ìfẹ́sànyà mọ́mí ẹ ní Táíwò mi ò mọ̀ o ẹ gbọ́ tán ní okó bọ̀dá Sharafa ni èyí tún ní okó àlè ní mi ò mọ̀ o èmi fẹ́ gba Alhaja gbọ́ because Alhaja ń fi gbogbo ohun tí wọ́n ní wọ́n fi ń búra níbí pé okó yìí o okó Sharafa ni ẹjọ́ ta ló ní okó. olórí ibú tí ẹjọ́ ń ṣàbòsí látọ̀dọ̀ ọmọ burúkú tí wọ́n ń pè ní kíní kan bàrígà ni àṣẹ ẹranko ní Mariam wà ronú àti sàbúrú torí Sharafa kí ló fẹ́ fàyè ṣe. ọ̀rọ̀ tí ọmọ ṣètọ́nù sì tún sọ òdùn mi o wàláhì tàlá. àwọn tẹjọ ń jà lórí ẹ̀sìn nìyẹn. torí kò sẹ́ni tó lè máa yọ olóríire tó jọ olóríire lọ. kábíyèsí Olúwa. ó ti lé ọdún 28 tí mo ti ń ṣe wáàsí. níbo ni gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní tẹ́ ẹ̀ jẹ́ ìwà nígbà mo bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀ tí mo ti mú èèyàn ọ̀pọ̀lọpọ̀ àtàwọn èèyàn sínú ẹ̀sìn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn máa ń pè mí tí wọ́n máa láwọn ò ní sẹ̀sìn máa nítorí aburú tẹ̀ ṣe ẹ̀rí bẹ́ẹ̀ ti ṣòfò. Alhaja ewo iṣẹ́ máa ṣe pé o abiyamọ kì í ṣe pé ẹ̀yin ẹ má ṣe pé Alhaja ẹ má ṣe pé abiyamọ kì í ṣe pé ẹjọ́ ẹ wo skin Àjọkẹ́ mi ò tán náà o ẹ lọ sí Fúnmi Beauty World kẹ lọ bá wọn ra kírìmù tó dáa ẹ má lọ ra kírìmù òṣì o ẹ má lọ ra kírìmù tó má bà yín lójú jẹ́ o honestly when it comes to beauty products Fúnmi Beauty World is the answer. Alhaja ní sùúrù ní okay ẹ má lọ sí any other place o Fúnmi Beauty World ní kẹ́ lọ wọ́n ṣe 60% lọ́wọ́lọ́wọ́ báyìí. If you are dark and you want to remain dark, glow, go to Fúnmi Beauty World. Their number is +234 8130 663489 WhatsApp number or +44 74 82
8664. Their website is www.fumibeautyworld.com. Gbogbo irun tó dá 100% hair, skincare products, everything go to Fumi Beauty World. Office wọn wà ní number 11 Nobi Oluwa Street off Ogba. Ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n, ìpolówó ni. Now, ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ Alhaja. Alhaja fi èpè sílẹ̀. Wọ́n ní Sharafa àti gbogbo ẹ̀yin eléri ibú tí ẹ gbé òhò mi síta. Wọ́n ní ẹ̀sẹ̀ á ní rí nǹkan rí sí. Alhaja fi èpè sílẹ̀ fún yín o. Èpè yẹn pọ̀. Ẹ mọ̀ pé Ajoke ò like èpè. Òun mi ṣe lè play èpè tí Alhaja fún yín yẹn. Ó dùn Alhaja because ẹ gbọ́ voice ọkọ Sharafa ló ń sọ̀rọ̀ yìí. Mo bóyá ẹ máa gbọ́ dáadáa kò clear dáadáa. Nǹkan tó wà níbẹ̀ ni pé ọkọ Alhaja nìyẹn. Nǹkan tó wà níbẹ̀ gbọ́ dáadáa. Kò clear dáadáa. But ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ Alhaja ó ti pèsè orí program kan, ó dẹ̀ lóhun kọ́ lóhun wà nínú olókòhun kọ́ lóko yẹn. Alhaji Sharafa náà fi Ọlọ́run búra, wọ́n fi ànábì Muhammadu sallallahu alaihi wasallam wọ́n fi búra, wọ́n láwọn kọ́ ni àwọn ní oko. Wọ́n ní Alhaja dẹ̀ mọ̀ fúnra àwọn pé oko yìí kì í ṣe oko àwọn. Ṣé nǹkan tó dùn Alhaji Sharafa ni pé gbogbo àwọn ọmọbìnrin ò jẹ́ ká Alhaji Sharafa gbádùn mọ́ láti ìgbà tí wọ́n ti rí oko yìí. Wọ́n ti yín bọ́ọ̀sì Alhaji Sharafa. Bí ò tiẹ̀ jọ́kọ ẹni, ṣé wàá ṣàjálè ni? Ṣàánú mi. Káàpù tó gbé dání yìí bá dì. Káàpù yìí tóbi. Káàpù yìí ò bàjẹ́. Ó ní tó ń dùn àwọn jìnnà yẹn. Alhaji ní yìí lè sùn mọ́. Bí n ṣe ń jí ní yìí ń gba kọ́ọ̀lù. Alhaji Sharafa, ẹgbẹ́ sẹ́yìn lẹ́nu oko ọ̀hún. Alhaji sẹ́yìn lẹ́nu oko ọ̀hún. Ó ní nǹkan tó sú àwọn nìyẹn pé ẹbí máa kọ́ ọmọ olóko. Èmi kọ́ ọmọ olóko ẹ gbà mí. Alhaja ti sọ pé ẹ fẹ́ roko yẹn máa ṣó ní ìsìn oko yẹn tóbi ń bọ̀ ẹ fẹ́ roko ẹni sùúrù ẹ bá mi lọ pé gbogbo yín wá ẹ bá mi ṣíà tẹ bá ti ṣíà ẹ roko ẹ ṣe ní roko àjọkẹ́ máa tó yín lóko. Alhaji Sharafa ẹ̀ jẹ́ ká Alhaji Sharafa sùn mọ́ bẹ́ẹ̀ ṣe ń pàlájì lọ́sàn-án lẹ́ ń pàlájì lóru. Alhaji ní táwọn bá ń ṣe àdúrà táwọn bá fẹ́ máa ní káwọn rúkú báyìí kọ́ọ̀lù làwọn máa gbọ́. Àwọn máa wo kọ́ọ̀lù báyìí yóò di Alhaji ẹjọ́ ṣe ìlẹ́nu kó àwọn tún ní ẹ̀ máa gbà mí ìwọ Ọlọ́run. Àbíwò àdánwò wo leléyìí èmi kàn mọ́ lóko. Wọ́n ní wọn ò jẹ́ káwọn gbádùn mọ́. Alhaji ní ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ jẹ́ ń gbádùn èmi kàn mọ́ lóko ẹ̀ bàlágà. Tí Alhaja bá lè sọ ẹni tí ó ní oko yìí fún wa, ẹ máa pè wọlé o, ẹ pè wọlé. Hello. Yes sir. Adúpẹ́ sir. Okay, ṣé ẹ wò mí mo mọ gbogbo wọn. Sóyè yìí yóò Ìbàdàn ni mí, original Ìbàdàn ni mí, mi ò kì í ṣàdàmọ̀ tó ti yé yín. Àwọn ẹ ti báwọn èèyàn náà sọ ibi tá a wà tá a kọ bẹ́ẹ̀ tí wọ́n ń dìbè. Bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ sọ fún ẹ lè mọ Alhaja Kaola tó wa sóyè yín. Ẹ dẹ̀ lè mọ Mariam náà tó wa sóyè yín. Màá sẹ́ndì kíní kan sí yín kí ẹ dọ́gbọ́n gbọ́ voicemail ni àtẹ̀gbọ́n wọn pátápátá nǹkan tó sọ níbẹ̀. Ẹ má fún anybody sóyè yín. Ẹ promise me. Mo promise you. Ẹ mọ̀ pé mi ò like èké. Mo promise you. Ẹ má play ẹ̀. Ẹ kò fi George. Báwo ni wàá ṣe lọ́mọ ìyá bíi márùn-ún mẹ́fà méje tí wọ́n máa hate ẹ? Kí n lọ sí Nàìjíríà sí pé mo dé láti Amẹ́ríkà kí n máa fẹ́ ọmọ àwọn girlfriend ọ̀rẹ́ mi tó dáa mo dé láti Amẹ́ríkà. Ẹ̀yin èèyàn kì í fẹ́ bẹ́ẹ̀ mo dé
quiet. Tó bá ṣe nǹkan tó wrong in America, ọmọ mi lè blame me tí n bá wrong. Daddy, you can't do that. Wọ́n máa ti kọ́ wọn láti school. Ṣó ti yé yín? Yes, sir. Alhaja máa ń pa irọ́. Miriam náà kò wá 100% o, but kí àwọn èèyàn má máa dájọ́ ẹjọ́ méjèèjì. Sẹ́ni kan bẹ́ẹ̀ bóyá mo mọ̀ yín sí, mo ṣe nǹkan tí ọ̀dọ́ mo sáré wá rojọ́ pé ẹ̀ sì dúró gbọ́ ẹnì kejì tí mo wá. Ẹ máa dúró kẹ́ ẹ lọ wá ẹni yẹn, kẹ́ ẹ dúró ọ̀tí tẹ́ ẹ bá tó rí kẹ́ ẹ wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Tíyàn náà bá wá rojọ́ yín, ó ti yé yín. Ó yé mi. Lẹ́sẹ̀ ọ̀pá máa dájọ́, èèyàn gbọ́dọ̀ máa gbé dájọ́ ẹnìkan dá. Agbájọ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ọ̀dọ̀ Alhaja ni Mariam gbé dàgbà. Inú mi dùn gbogbo nǹkan tó sọ, èmi ti gbọ́ tẹ́lẹ̀ tó ti sọ fún mi ti pẹ́. Okay, yín mọ Mariam gangan one on one. Ibùgbọ́ngbà tí mo lọ Nàìjíríà yẹ kí n rí mi mọ̀mọ́ rí ni. Because tí n bá rí ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa sọ, mo dẹ̀ láwọn tèmi tó máa wá mi wá. Okay, ó máa fẹ́ kẹ́ ẹ má bínú ẹjọ́ ẹ tún gbé yẹn síbi létí ṣé pé Mariam náà máa fẹ́ kẹ́ ẹ nù àwọn àbí. No, yeah, no, bí family friend, bí ìyàwó bàbá mi ló jẹ́ ni. Okay, ṣé Alhaja lẹ́yìn sọ Alhaja àbí. No, Mariam àti Alhaja gbogbo wa báyẹn ọmọ Ìbàdàn kan náà lọ ẹ lọ gbọ́ ọkàn tí ẹ sábọ́ọ̀dù sọ. Ọ̀rọ̀ lọ sọ bìfọ̀ kí ìgbàbí tí ẹ fi sábọ́ọ̀dù bá rọ̀ǹ mo máa ń sọ bó ṣe jẹ́ ìgbọ́n mi àlejò wà níbì kan náà ó máa ń rọ̀ǹ kì dáadáa. Bọ̀ ìgbà tí Alhaja bá lóun ò parọ́ ẹ lọ gbọ́ kíní Saheed torí ẹ̀yìn èèyàn tẹ bá ti láìkè èèyàn yẹn tó bá rọ̀ǹ gẹ̀ ní sọ that's the problem tí mo yẹ pẹ̀ láwọn èèyàn. Ṣé ká máa sòótọ́ ọ̀rọ̀? Ṣé o bá ti lọ́wọ́ lọ́wọ́ nílé bá wí? Àní bọ́ì tí ẹ máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ibù gbọ́ngbà tó sẹ́ndẹ̀ sí ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ máa sẹ́ndì yẹn náà sí tó ní kí ẹgẹ́ ẹ̀jẹ̀. Ó ga o. Ó ń ráìdì ẹ̀ gan. Ààrẹ ló fẹ́ ni onílé ìgbà tí ààrẹ bí mo lọ bá Alhaja àríṣọkọ́lá mo forúkọ Alhaja bíbẹ́ ẹ̀ lémọ́yé ìyàwó tí ìyàwó ààrẹ pọ̀. Màá tún sẹ́ndì pító èmi àti ìyàwó ààrẹ ńgbà mo lọ Nàìjíríà bá dúró tira wa. Ó nìkan tí mo wá ṣe Nàìjíríà kan tínú ààrẹ dẹ̀ máa ń dùn sí nìyẹn pé kání bàbá wa mo ní wọ́n ti lọ ní ẹ ti gé ẹ̀tì ẹ̀. Ó yé mi sà. Ó dẹ̀ sọ nípa Alhaja Kaola fún mi ó dẹ̀ sọ nípa Mariam fún mi. Ṣé ẹ fẹ́ mọ̀ wọ́n ju àwọn ìyàwó ààrẹ ni ṣé bí onílàsọ ìyàwó ààrẹ ọmọ kan ló bí fún ààrẹ. Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ òun náà ti ṣe fídíò lẹ́yìn. Ààrẹ tọ́jú ẹ̀ tòótọ́ ni kẹ́ bá fi lè gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ gbọ́ lè máa gbọ́ lónìí. Ọmọ yẹn ò kì í ṣe oníranù èèyàn mélòó ni wọ́n bá yàwó ẹ̀ lé rí ló bá yàwó ẹ̀ lé. Òkè ó bá ń lé ni because ọmọ kékeré ni. Ó bá lé ni bàbá ló ja. Bàbá ló ja lábẹ́. Ó ló ní. Ibẹ̀ àwọn ọmọdé ẹgbẹ́ tó báyìí ò tí mọ ọkùnrin. Ó dẹ̀ pé fámìlì wọn ààrẹ lówó lọ́wọ́ ọlọ́mọba mi fọ̀run kẹ́ wọn. Ó pé fámìlì wọn lówó lọ́nà gbowó lọ́wọ́ ààrẹ. Àṣọ́bí láàrin òkú olówó ni àbúfẹ́ láàrin òkú olówó pẹ́pọ̀ fún fámìlì wọn. Ṣé gbogbo ọtọ́ ti ṣiṣẹ́ owó ẹ̀ ni? Ọmọ yẹn náà mẹ́ẹ̀kọ́ owó. Òkè ó fi Mariam mẹ́ẹ̀kọ́ owó. Tó bá dijọ́ kan ẹ máa já sóye yìí. Okay sir. Gbogbo God everything tó sọ lọ́ọ̀la ẹ̀ o ti sọ fún mi sí pé mo wá rí bọ́tú tún repeat. So kò parọ́. Òkè kò parọ́ ilé ìṣètò ìbìkọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti ṣe mistake gbogbo everything ẹ̀ ló parọ́ mo sáré pa ẹnìkan nítorí pé kò parọ́ ìyá kó fi lè wá sọ jáde. Ẹ wá fún àgbà àti wọ́n ní kó má ṣe kíní yẹn lónìí èmi náà bẹ̀ wọ́n ní kó má ṣe tó bá ti ṣe mí nípa sọ̀rọ̀ wọn mo ní kó gbàgbé ẹ̀ ó ní olóhùn ò lè gbàgbé ipe àwọn èèyàn ò ní gbọ́ màá sẹ́ndì kí yẹn síta ẹ máa gbọ́ conversation wọn àtẹ̀gbọ́n wọn ẹ kàn má fi èèfà ẹ̀ wọn àwọn èèyàn wọ́n kàn bá wọn parí ẹ̀ ní ibi tí Kaola ti ṣe mistake kò sẹ́ni tó lè gbà náà ẹ̀yin obìnrin tó bá fẹ́ yàwó lẹ́yìn gan ẹ̀ lè gbà èpò dípò wà lọ gbọ́kọ̀ àbúrò ẹ̀ wọn lè jọ sọ rẹ̀ tó máa fi kú láyé báwo ṣe fẹ́ parí ẹ̀ no báwo wọ́n ṣe fẹ́ parí ẹ̀ kéèyàn sì ẹni tí mo fẹ́ bóyá mo wà Nàìjíríà ó fẹ́ mú mi wá sí Amẹ́ríkà kí ẹ̀gbọ́n mi ọkùnrin wá lọ gbà ṣé ẹ̀rọ kébì àti ẹ̀rọ aláìkára wa ni. Ẹ ní láìkẹ́ tó kó tó bá gbàyàwó yín máa gbàyàwó rẹ̀ ojú ló fi ń ṣe ni. ìyàwó mi ṣẹlẹ̀ kó máa fojú wúre wú ẹni yẹn. Èèyàn ò ní fojú rẹ̀. Ó máa tún gbèsè ayé mi ṣe. Ṣé fáìn náà mo sọ oúnjẹ náà lọ tẹ̀bí mo bá yẹ sọ́wọ́dì sọ̀rọ̀ lójúmọ́ yẹn tí ẹ sọ́wọ́dì ìtàbí mi. Ṣé máa náà fi sílẹ̀? Mo sọ fún ìyàwó pé máa ní ẹ máa fi sílẹ̀ àkànkí
gbé ni kò ní fi kíni sílẹ̀ tẹ́ bá ṣe òṣòro fún yàn tẹ́ ṣe ẹ fìrà yín lẹ́fẹ̀ẹ́ yìí ní ọdún méjì mẹ́ta ṣé wọ́n sọ́pọ̀ ọdún méjì. wọ́n ti fira wọn lẹ̀ lóòótọ́. Kaola kọ́ ló fi máa yẹn sílẹ̀. máa yẹn ló fi lẹ̀. máa yẹn ló fi Kaola sílẹ̀. máa yẹn ló fi Kaola sílẹ̀. yẹn ọkọ àbúrò wọn tọ́nà gbà yẹn kò kún ṣe ṣàráfà bí. èèyàn máa gbọ́ èèyàn máa ní sọ̀rọ̀ tó máa ṣe kọ́ sí ọ̀dà fámìlì ìyá mi á pè mí fámìlì bàbá mi á pè mí àwọn ọ̀rẹ́ mi á pè mí ojú ayé dẹ̀ ti níyàwó tẹ́lẹ̀ àwọn náà fẹ́ ẹgbẹ́ ẹ̀jẹ̀ ìgbàtẹ́jọba kò sẹ́kọ̀ ní fi sílẹ̀. ok ẹ jọ̀ọ́ sà mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín sà gbogbo èèyàn ń béèrè pé ta ló ní oko ṣé ṣàráfà ló lóko ni ṣé ṣàráfà ló release fídíò ni. ẹ máa gbọ́ mi ò mẹ́tọ́ release fídíò Alhaja Kaola go mẹ́tọ́ release fídíò ó wá ń jẹ́ ìsìkiri ni tó ti yẹ Alhaja Kaola ló mẹ́tọ́ release fídíò ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ ló release fídíò. ok ẹ má bínú sà. wọ́n ti tó ṣe rìkọ́ọ̀dù ẹ̀ ọkùnrin wèrè nìyẹn. olórí burúkú àdá fún yín n tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín nìyẹn. tó bímọ márùn fún èmi ò bìlíìfù ẹ o nígbà máa ṣe rìkọ́ọ̀dù ìyàwó mi tó bímọ márùn fún mi ibò kí n tẹ̀lé àlè máa ṣe gbogbo nǹkan tó ní èmi ni mo ní tó bá lówó jù mí lọ bẹ́ẹ̀ni so tó bá yẹ pé ọkọ tó bá yẹ pé lóòótọ́ ṣàráfà ló rìkọ́ọ̀dù ni ó kù ó kọ lọ́run. tó bá jẹ́ ẹ̀rọ òfin ni olórí burúkú ni ó yẹ ká lè ṣépè fún ni. èmi ò bìlíìfù àdá fún yín. àdẹ̀lẹ̀ sọ ibù ọmọ tí ń tọ́ ẹ̀ láti pè máa sẹ́ni nọ́mbẹ̀ sí tẹ́lá lè jẹ́ ẹ̀jẹ̀. èmi ò tí bá lọ pè wọ́n tó bá gbà wọ́n lọ́nà ní kinní ọ̀nkú èmi ò lè pè wọ́n tó bá gbà wọ́n lọ́nà ní oko yẹn tóbi mi ò fẹ́ pè wọ́n mi ò fẹ́ olóko ńlá mi ò fẹ́. ẹ̀jẹ̀ tí wọ́n wò yẹn sọ́bọ̀dì sọ kíní kan dẹ̀ lèmi àtàwọn ọ̀rẹ́ mi náà sọ níbí lánàá tí gbogbo wọn pàtó àtàwọn obìnrin nípa òkè kàdàrí pé Kaola ti parọ́ Kaola ló kó ọkọ̀ òun kéré àwọn èèyàn ò ṣe ní bẹ́ẹ̀ báyìí ó ló kó ọkọ̀ òun kéré ọkọ̀ tá a dẹ̀ rí yóò kéré dàbí pé ó lọ pa fún wa dàbí pé tókù ilé ìbá kéré sókù èsì ló wá ni. ok ṣe Kaola sọ́ngbà yẹn lóòótọ́ nígbà tó ń sọ kínní pé oko ṣàráfà kẹ̀rẹ́ bí ṣe rí rèé àfi bí yeke kínní tàwọn èyí náà. dàbí pé ọkọ̀ èsì ló wá ni. ok so nǹkan tó wà ń bẹ̀ ni pé àmọ́ ẹni tó lóko ẹ̀ ṣe sà tẹ́ bá ti bá mi rẹ́ ẹni tó lóko ẹ pè mí.